mi Mojirade ọmọ fámojú rẹ̀ ẹ kú ọdún o. Ìyá mi o, màmá dáadáa, ọgọ́rùn-ún ọdún lé ayé, a centenary of grace. Ó pọ̀ gan. Mojirade ọmọ Ogunwusi, èmi rí bá mo rí bá bàbá rẹ̀. Ẹ bá ń ké kábíyèsí forí adé o. Kábíyèsí o. Èmi ò jẹ́ fojú dọ́gba mo kí sáàkì o. Abiyamọ kú ọdún. Abiyamọ kú ọdún. Abiyamọ kú ọdún o. Abiyamọ kú ọdún. Mojirade gòkè àgbà o. Abiyamọ kú ọdún. Awówẹ̀nú gòkè àgbà o. Ìyá wa ẹ kú ọdún. Màmá mo dúpẹ́ tí gòkè àgbà o. Abiyamọ kú ọdún. Ìyá Fúnṣọ́ gòkè àgbà o. Ìyá wa ẹ kú ọdún. Mọ̀mọ́ Sábàlájẹ́ ti gòkè àgbà o. Abiyamọ kú ọdún. Awówẹ̀nú ni mò ń kí o. Ìyá wa ẹ kú ọdún. Ọdún orógbó orógbó àgbò. Awówẹ̀nú o. Ọmọ Ogunwusi. Ọdún eléyìí ti dọdún obì ti gorí àtẹ. Kò sí bí ọdún ṣe fẹ́ dún. Tí pèrègún òkúkú ní máwọ̀ tuntun bọ̀ wá sílé ayé. Aya John Adéwọlé o. Èmi bá a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀pọ̀jì ló ti jà ńlé ayé. Kò gbé ọ̀lọ́ Mojirade, ọmọ Dáúdù, ọmọ ọlọ́ràá láìlè, ọmọ gẹ̀rẹ̀, mo ní ọmọ dá gọ́jọgọ́jọ. Ayé ti dùn fún ọ, o ti rọ́mọ, o ti rọ́mọ ọmọ, o ti rọ́mọ ọmọ ọmọ. Èmi bá a dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpérè, orí ti ṣẹrú dọmọ, orí bàbá gbé bọ̀. Mojirade o, mo ní kó wọlé kó wẹnu ọkọ, ọmọ àtẹ̀gí ni o. Wà tún kó wò sí kó wà àwọn èso rẹ bí ó ṣe rọgbà yí ọ̀ká. Awówẹ̀nú o, ọmọ olómìnirin mú kan òkè wò mí rere níbi tá a gbé ń ṣàjọ awo nílé Máyọ̀wá ọmọ Mọ́wùmí ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ àdádé owó rẹ̀ mọ́. Ìyá wa Victoria ọmọ Ogunwusi ọmọ onífẹ̀ẹ́ Òǹdólú ọmọ onífẹ̀ẹ́ Òǹdáyé. Èèyàn ní dúró kó pọ̀hún kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ ní bàbá tó bí ọlọ́mọ Duduyemi mọ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Kí n pẹ́ mọ kí wọ́n nílé onífẹ̀ẹ́ àbúrẹ́ àdádé Oríkì yìí bàbá tó bí ọlọ́mọ nífẹ̀ẹ́ Òǹdáyé lójú ọ̀la. Ó ti dàrí ni mo lè fọ. Ẹ̀yin lọ́mọ olódò kan tẹ́rẹ́ ọmọ olódò kan tààràrà. Onípele wọn ò gbọ́dọ̀ bù mu, alábàjá wọn ò gbọ́dọ̀ bù fọsẹ̀. Kìkìdá oníṣọ̀bọ̀ rọ ní ọmọ mi odò náà gbẹ́lé bàbá tó bí ọlọ́mọ. Ọgọ́rùn-ún ọdún ló pé láyé ń bí Mojirade o. Ojú ẹ̀ dáa, ẹ̀yìn rẹ̀ sunwọ̀n lọ́lá Olódùmarè lọ́lá Ọlọ́run ọba. Duduyemi ní kọrin ewì sí ọ létí. Fọlákẹ́ ló ní nǹkan ọmọ ṣàmọ́dún ní o ti gòkè àgbà. Àjẹpẹ́ ayé nínú dẹ̀ra nínú fọkànbalẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ò wá ní dàrú, èso rẹ̀ ò ní kú mọ́ lójú. Mojirade Awówẹ̀nú mọ̀ jayé rẹ̀ lọ. Ó ti gòkè àgbà ìyá mi àtàtà. Ẹ mọ̀ ti gòkè àgbà